Bọ́ọ̀lùgbọ́ kojú ire nígbó. Bó wà á fẹ́ mọ́jọ́ kojú ire. Bó wẹ́ mọ́ kojú ire ló pọ́lé. Bá wà fẹ́ mọ́jọ́ kojú ire ní sáré. Bí eléjì rẹ̀ bá ti jí ire, ṣe bá bùṣe. Ǹjẹ́ ta ni mò ń pọ̀ orí o? Aládùn ní aya Alina ni mò ń ké sí. Ǹlẹ́ Àtàélolú aya Kẹ́hìndé gbẹ̀gbọ́n mama jama. Òkú ọdún òkú yè dùn ìgbà ọdún kan ni. Wọ́n kì í Abíọ́lógún ẹrú o. Àtàélolú mo ní wọ́n kì í Abíọ́lọ́gbọ̀n wọ̀fà. Abídẹ́mi mama inú mi dùn lónìí kí ọdẹ́lẹ̀ yeye tó bí ọlọ́mọ. Èjì rẹ̀ ara ìṣòkun ẹ̀dùn jọ bí ọmọ ẹ̀dùn tí ń sáré orí igi. Ọ̀bẹ kìtì bẹ́sẹ̀ ń bẹ́ sílé alákìsà ó tan alákìsà donígbà ìṣọ́. Gbajúmọ̀ ọmọ tí ń gba kunlẹ̀ ìyá tí ń gba dọ̀bálẹ̀ bàbá tó bí lọ́mọ. Wíníwíní lójú orogún o. Èjì wọ̀ lójú iye rẹ̀ bùnmi kí n bẹ̀rẹ̀ lé o. Àtàélolú fàmí kí n padà lẹ́yìn rẹ̀ bùnmi kí n bẹ̀rẹ̀ lé. Akẹ́hìndé gbẹ̀gbọ́n fàmí kí n padà lẹ́yìn rẹ̀. Èjì rẹ̀ kí ẹ̀dùn jọ bí ọba ọmọ ẹ̀dùn tí ń sáré orí igi. Wíwín lójú orogún èjì wọ̀ lójú ìyá rẹ̀. Ǹbàjẹ́ ń ṣe kíyà o kí mú ìlú yeye tó bí ọlọ́mọ járelé o. Àtàélolú járelé yeye tó bí ọlọ́mọ. Ṣèbí wà lámà sáré olùpàkọ́ àwùdó Ajíbógunjí. Igbó bí ni mi máa dòdò sọ̀sẹ̀ máa ń gé. Kòkò bí ni mi máa dòdò sọ̀sẹ̀ máa ń gà. Ọmọ kádà panu ká ṣeré ibẹ́ndẹ́. Ìlú sọ́jà kan lóye ògbà. Ọmọ olóko yọ lé o. Ọmọ olóko ń dó lẹ́sìn ìwọ́fà kémi fà bóyá ń já mọ́ mi lọ́wọ́. Bó bá já mọ́ mi lọ́wọ́ kó lè dọ́là nílé mi ni. Bó bá já mọ́ ń lọ́wọ́ kó lè dọ́là nílé rẹ ni. Ọ̀tọ̀ ló yín àdùn ọ̀tọ̀ ló yín àṣàrẹ́. Àjíṣà ìrẹ́ tí wọ́n pè ní sàrẹ́. Mo dúró sí sàrẹ́ wọn fún mi lóyin. Mo sùn sí sàrẹ́ wọn fún mi lóyin. Sàrẹ́ olóhùn méjì ìfàlejò. Bẹ́ẹ̀ bá tẹ́ ní onípàkó àtúfòyìn sí. Àìfàdé sàrẹ́ lé lólódò fi pakun ṣe. Tàdínlógún ni wọ́n ń bọ̀ lọ́sẹ̀ẹ̀sẹ̀ ní sàrẹ́ lé. Omi àbùwẹ̀ omi àbùmú omi tí ń kórìíre bá ní. Òkè àgbọ̀nà òkè àgbọ̀nà òkè tó gùn lòkè àgbọ̀nà. Orí jẹ́ nǹkan èdèlé yeye tó bí mi lọ́mọ. Wà pẹ́ láyé bí mo pẹ́ ṣe ń pẹ́ láyé o. Àdàgbà ohun ní tó ṣe wà á dàgbà wà á dògbò. Ikú òjijì nípa ọ́ wà gbélé ayé ṣoore. Ikú tó bá kú ọ̀tàrí àgbà kú. Àrùn tó bá rùn ọ̀tàrí àgbà rùn. Ikú àdìkú ọ̀tá àrùn àdàrùn òdì. Wà á bẹ́gbẹ́ pé wà á lálùyọ. Ọ̀hún nífẹ̀ẹ́ gbà fún ọ̀hún ló ń jẹjẹ lọ́la Ṣèdùmàrè. Happy birthday to you. Happy birthday to you. Eléjì rẹ̀ aya Ali Akẹ́hìndé gbẹ̀gbọ́n. Happy birthday to you.